afawa ne fani ya kum fi zulumati leli eni feji ewo esile ma manu yuridi monika ni jinani faliyada ariwo iki ọmọ tí wò bí ọkẹrẹ iná òwe. Ọmọ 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 ọ
ẹwà wò lọ tí wọn dá ilé yẹn padà gbogbo ẹ yọ ṣebí wọn náà tó wọn bí ọkẹrẹ yìí ṣebí wọn ti kọ ní ilé ìjọ tí bàbá ọkọ onílé náà kọ fọ tani àwọn aṣọ sàkọ ní ṣe pé ẹbá ogun bàbá wa ló pé kò sí mọ ilé náà ní káwa náà ó dù àlèbá di ẹni tí ó mọ ẹwọ bàbá wa ṣe ọ ádámà kò láyé ayé alórí. Dàbí ẹni pé tí wọ́n náà ti wọ 20 something years ẹ̀wọ̀njọ́ tí a ti kú torúkọ ọmọ parẹ́. Bàbá kà máa ń dín ní àlẹ́ Ádámù ẹ̀wọ̀njọ́ tí a ti kú torúkọ ọmọ parẹ́. Ẹ̀wọ̀ ṣe wọ ìyẹn kì í ni Mustapha. Bí a lọ tààlà Ányú ẹ̀wọ̀njọ́ tí a ti kú torúkọ ọmọ parẹ́. Nítorí náà pẹ̀lú Yasin ní sáwọ́ máa ń sáwọ́. Thank you.
Wale. Anajua huyo.